olugbọ wa sori ese ilera loro lati le se OGPC 90.5 FM nilu Abeokuta ori ese ilera loro lati ma gba lejo awon akosemose onisegun yibo bakan na awon olutojo alaisan lati wa ma salaye fun wa lori awon nkan ti e ka mo si nipa ilera wa a fi atipo yi wa gba ladura fun gbogbo awon ti won wa ni ilewosan tabi bi yohun ti won tin gba itoju lowo bi pe iwosan lati ode orun olorun a fi fun yin e won ni fi aisan lo gba lase edumare oruko temi ni Funmilayo Akintoye ti o ba gbagbe lose to koja an so nipa akokoro awon kan to nsokun fe ati bi pe awon wo lo ma n ba jagan dani fa pe awon omode yin abi awon agbalagba aso fe yin ara ile bi pe a ma tesiwaju lori koko yi onisegun ibo Jacob Bankole ti won je onimo nipa itoju eyin lati ajo to n boju to oro eyin ni le Nigeria ka ti pilogun awon tun ni alejo wa lose yi onisegun ibo e wa ba wa ki awon ara ile lekan si be ayin olugbo wa ni le ile lope eyin mommy ati daddy wa e ku akoko yi e seun pupo fun eyin to je wi pe e wo lanfani lati gbo wa ni ose to koja a boju wo akokoro onisegun ibo ti je ka mo nkan ti a n pe ni akokoro yi won ni o je aisan to ba n ba eriki ja won ti je ka mo die lara awon nkan to n sokunfa e ọpọ ẹ ni wipe awọn idọsi ni eyin eyin to si maa n yori si boya aifọ ẹnu deede onisegun ibo lori akokoro yi ọna wo la le gba lati fi tọju ẹ bá a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá pé nǹkan kan tó ṣe pàtàkì jùlọ tó ń fa àìsàn àbí àrùn yìí ni ìdọ̀tí ẹnu so ọ̀nà tá a lè gbà dojúkọ àìsàn yìí ni pé ká rí i dájú pé a ń ṣe ìtọ́jú ẹnu wa dáadáa láti fọ ẹnu wa láti ṣe fífọ̀ nílé nìkan ò tó a ní láti wá ìrànlọ́wọ́ àwọn tó mọ̀ nípa ìtọ́jú ẹnu so tá a bá ṣèbẹ̀wò síbẹ̀ wọ́n á lè dá wa lẹ́kọ̀ọ́ ọ̀nà tó máa gbéṣẹ́ láti ṣe ìfọnu wa fúnra wa àtàwọn nǹkan tá a lè nílò bá a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá pàrọ̀ àwọn nǹkan tó lè fà á ni pé bóyá téyín ò bá tò dáadáa tàbáwọn èèyàn ní àpèníjà láwọn ọ̀nà ẹnu tó yẹ pé àti bí a ṣe lè fọ ẹnu tó àwọn ibì kọ̀ọ̀kan lè wà tó yẹ pé àwọn nǹkan kan lè máa dúró síbẹ̀ so tá a bá ṣèbẹ̀wò sí ibi tí wọ́n ti ń ṣètọ́jú eyín wọ́n á lè wo àwọn irú àwọn ipò yìí wọ́n á lè dẹ̀ lè dá wa lẹ́kọ̀ọ́ tó lọ́nà tó bá a mu láti kojú pápá ìṣòro yẹn so nǹkan tuntun tó ṣe pàtàkì jùlọ bí mo bá ṣe mẹ́nu kan ni pé láti rí dájú pé ẹnu wa wà ní mímọ́ tónítóní ìyẹn àkọ́kọ́ so ọ̀nà méjì la lè gbà ṣe tí wa tá à ń ṣe fúnra wa nílé àti ó yẹ ká ṣèbẹ̀wò sí ibi tí wọ́n ti ń ṣe ìtọ́jú eyín lóòrèkóòrè àwọn méjèèjì ó ní í ṣe pẹ̀lú ara wọn so tá a bá ń ṣèbẹ̀wò ní síbi tí wọ́n ti ń ṣètọ́jú eyín yẹn wọ́n máa lè dá wa lẹ́kọ̀ọ́ bá ṣe máa ṣe nílé náà dẹ̀ lóòrèkóòrè náà tí a bá ń ṣèbẹ̀wò tí àwọn ibì kan bá wà tó ẹ gbà bíbà yóò kù díẹ̀ ká tó nǹkan wọ́n máa lè ṣàlàyé fún wa láti sọ pé nǹkan báyìí irú nǹkan kan báyìí báyìí òun lẹ lè lù bẹ́ẹ̀ ṣe lè lù lélẹ̀ nǹkan míì tá a tún lè ṣe ni pé àwọn nǹkan tá à ń jẹ náà àtàwọn nǹkan tá à ń fi sẹ́nu wa ó ṣe pàtàkì ó nípa lórí èrìgì fún bí àpẹẹrẹ àwọn oúnjẹ tá à ń jẹ kankan ó lè nípa lórí bí ìlera èrìgì wa so a fẹ́ rí dájú pé àwọn nǹkan tá à ń jẹ ó jẹ́ nǹkan tó lè ṣara lóore tó yẹ pé ó máa jẹ́ kí èrìgì wa wà lálàáfíà bákan náà àwọn nǹkan tá à ń fi sẹ́nu ìgbà míì bí kéèyàn lo tayín àbáwọn kankan míì táwọn èèyàn lò tó bá di pé èèyàn ń pòkè eyín èèyàn ń ta eyín ní gbogbo ìgbà ní àwọn ọ̀pọ̀ ìgbà ó máa ń yọrí sí akokoro tá à ń sọ yìí nígbà míì ẹ kàn rí pé èrìgì ẹlòmíì ní eyín kan ó sábà àmì pé bóyá èrìgì yẹn bẹ̀rẹ̀ sí ní wàhálà dẹ́n kẹrẹkẹrẹ ó máa di pé eyín yẹn máa mì dẹ́n tá a bá láwọn àìsàn míì lára àwọn àìsàn bíi ìtọ̀ ṣúgà àtàwọn nǹkan míì tó lè ní í ṣe pẹ̀lú bára wa yé ń bá àwọn infection ìdá tá a bá ní wọn lára a fẹ́ ṣètọ́jú wọn dáadáa torí pé gbogbo ara wa ó ń bára wọn ṣiṣẹ́ ni tá a bá ní ìtọ̀ ṣúgà tó yẹ pé tá a lò gùn yẹn déédéé tàbí tá a ṣe nǹkan kan tàbí tá a ṣe nǹkan tó yẹ ká ṣe àwọn oúnjẹ tán ní ká má jẹ tá à ń jẹ a ó máa nípa lórí àwọn èrìgì wa ó dẹ̀ lè yọrí sí àwọn nǹkan tá a sọ̀rọ̀ nípa rẹ̀ pé bóyá kòkòrò tó máa di pé bóyá eyín wa kàn máa ṣàdédé mì tó máa yọ so lọ́sẹ̀ tó kọjá náà a sọ nípa pé ara àwọn nǹkan tó lè fa kéèyàn ní akokoro ni bí ìbá jẹ́ni tó ń mu sìgá ó máa nípa lórí ìlera èrìgì wa so irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a fẹ́ yàgò fún wọn. ẹ ṣeun púpọ̀ nínú ọ̀rọ̀ yín ẹ sọ wípé téèyàn bá ń fi igi sáyín sẹ́nu bóyá èèyàn ń yọ ẹran tàbí ẹja lẹ́nu ẹ mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé tá a bá ti jẹun nínú kó jẹ́ pé ẹran ni ò tàbí ẹja
tabi ounje ta nje o sise ko ha ti arin eyin wa odo won la le gba lati yo ru awon eran yi ato si ibi ta yin ke bi pe ko ni sa ko ba fun eyin wa orisisi ona lo wa oloto to nigba mi o enikokan ti ra won o le yato etiti daye ni o le yato si di kende ko dara to lati ma lu igi ita yin nigba a ori ga won gan lo wa la le lu awon kokan wa don pe ni dental floss ba bi okun bayi so to ba je pe yen a le lu won ma salaye ba se ba de le fi ti e fi yo idoti pe ni ja do wa bi ke ma fi gita yin ni pe te ba n fi gi poke yin gba mi e ri pe a ri bi da n fi gi se yen abi kini gun nkan ta n fi pin ni gun yen so lopo gba kini e le ma gun awon erigi to ba di ko n ba lo le ni lola ni jo mi to ma di pe erigi yen le ni degbo sibe yen to ba degbo sibe yen bi mo ti so lekan e pe idoti ma ra yi duro sibe then mo salaye lekan pe awon eyin wa wa ninu igungun awon nkan kan don be don pe ni fibers tabi bi awon ton na ko to di eyin pelu igungun mu so to ba di pe idoti yen duro sibe awon kini yen ma ma fa lori won idi niyan tabi ma gaba gba awon eyan ni moro pe nkan don pe ni dental floss yen o da ju ka ma lo toothpick abi nkan lo lati ma fo fi yan e seun pupo e pohun opo igba la ma ri awon elomi to je pe eleke won o ma gbo sita boya ti apotu ni o ti abi ta pa osi iru eni be ko ni le jeun dada o ma wa so yi pe akokoro ni o nse awon ki lo fa to ma fi je ki eleke yo sita je eleke yi yo sita ni opo igba akokoro yen bo ti le je pe o ma nfa ki erigi wa wu sugbon ni opo igba o le ma di pe e to ma wu ta le ri nita awon to ma saba fa pe ereke wu aboju arigba oju mi kan wu gangan awon ni pe boya eyin to ni o to di daro nu to tin dun wa di pe di pe eyin e ba di pe nkan kan ko wo to di pe ojo pe lori e o le di pe ra kan sa dede ri pe eke wa abi oju wa bere si ni wu so iyen yato iyen ko la n pe ni akokoro akokoro da n so yi o ni se pelu erigi lawon gba mi be ni so yen o le yori si ki oju ko erigi wu sugbon na opo gba o le ma jo sita sugbon to iru nkan be ba n ba awon eyan be ja pe boya eyan ni pe erigi wu eyan le ri ninu pe boya erigi yen wu iyen to ba didi po po o di pegun papa julo den ba ni eni to ni awon aisan mi lara boya bi diabetes ni nkan mi be o le je ki erigi yen ko wu re ko then awon apere tabi ami den yen ma ri ni pe boya kiyan kan sadede ma wu kiyan kan sadede ma nimo lara pe boya iyo wa lenu e ki o ma ri da nkan kan dun lenu lai je po jeun fi yo senu so ara awon nkan ti o ma sele ni egbe erigi yen o ma wu die be ko n se pe nkan ta le ni opo gba o le ma je nkan to ma wu de ta ta ma ri sugbon ninu abi te niyan ba la enu sugbon lopo gba o ma farahan nipa pe boye eyan ma ni mo lara pe oun pe yo abi nkan kan to dun lo wa lenu o je ka boju we leyin ki lo fa to fi je ri pe aisa kokoro yi o ma yori si ki a ma yo eyin ati ri pe ti won ba yo iru eyin be ko tun ma ran eyin miran leyin ti won ba si yo tan ki won ko so nipa ibere yin akoko pe ki lo de awon eyan ma fi saba yo eyin yi lopo gba awon to ni soro yi awon lo ma nfa ko se dodon ni ka yo awon eyin yen sugbon nkan to le so pe boya ma yo eyin abi ani yo ni pe igba ti eni yen wa pe ipo wo ni aisan yen baba alebu yen wa nigba de niyen wa to ba gbe nkan ti o ti bure ti o ti poju to si se se nkan ta le manage ta le ni awon treatment wa ta le se so iru awon be a ni yo a ma ba awon gbe ni e se treatment te to ba di pe o ti n di pe eyan kan eyan logun won ni ile ni ki nkan si yen ni ki n da si yen ni ki n di si nkan kan so di pe awon ni ko ma lo yo duro sile iru awon be won ma n pada wa yo na ni so bi ko to wa di pe won wa pada wa yen igba to di pe afi ni e ti wa koja nkan to e gba te le dogbon si boya yin e ti mi to e pe fun gba die na lukun so iru nkan ba ma yo na ni so bi mo te so o n se gbo dodon ni ka yo gbogbo e sugbon a fe yo ayo o dale lori igba ki eni yen wa fun itoju teyan ba tete wa ogbon ma n wa lati da si then ibere keji ni ero ori mi to po julo tawon eyan ma n ro ni pe boya tawon ba ye okan o ma lo si bomi rara ko ri be nkan to ma n je ko ma ri be ni pe te mo gbe enu wa boya o ni nkan kan wa to n fa kini yen si gbogbo won lo wa expose si kini yen ni the same time so o se ti kan ba ni problem legbe kan ti kan ba di wahala kan ba wa nbi kan tori pe nkan ta n se yen na
o ti nipa lori ekeji o se ki yen na ti ma diwon ni so o ti n bere die die be ko ti bile ton dada so be ni lede kukuru an kini yen o ko n lo si bi kan in fact nkan to bogbon mu nkan ti o le je ko dede ko da rin po la n tori okan lo so mi rin pe ta ba dede ri pe eleyi nkan bayi wahala bayi ni o ta tete boju to ko ni di po n bureke go lo si ko n lo si bomi lati fi se itoju eyin wa e melo ni eyi gege bi onisegun iboro bi pe ka ma fo eni lojumo ni gbogbo gba nkan ta ma gba awon eyan ni mo ran ni pe ka ma se fifo enu ale meji lojumo eyan laaro ati lale a to bi osu melo ni a gbodo fi lo nkan ta fi fo eni ti awon loyibo n pe ni brush a to bi osu melo ta fi gbodo lo ko to je pe a paru e ni opo gba a ma so pe ba osu meta de en ba lo osu meta sugbon lawon gba mi o le idile wa lati ma lo to osu meta yin sugbon o petan osu meta sira won pa paro e si omi e se wi ora moro yin fa wo lo gbo wa lo bi a se le ma se itoju ara wa papa julo si aisan akokoro yi amoran ti mo fe gba awon olugbo wa nle ni pe ikini na mo bi ipo nkan se ri nle nsin pe ko si owo awon yan so nkan to bogbon mu ni pe ka ma wo gbe agumi olufe nawo nkan to bogbon mu ni pe ti nkan ba din se ta ba ti ni mo lara pe nkan kon tele ka ti de wo nkan ogbon ka ti de wo nkan ti ka ma wo gbe mi o lowo mi o je teyan ba nso pe ko lowo o ma in fact o ma nawo ju bo se ye ko na lo o de tun ma tun je irura leyin e then so ona lati ma nawo pupo ni pe ka ti de boju to ara wa ni igba to ye bakan na ka ma se itoju eyin wa lori ko ra ko da ka ma ni wahala kankan tabi gbo boya nkankan a ni boya ni dun wa bi nkankan o ye ka ma se bewo lori ko re si ile ibi ton ti se itoju eyin bakan na awon nkan ta n je tenu wa na a fe ri daju pe awon nkan to se anfani fun ara wa ni e se pupo onisegun ibo eyin olugbo wa o dabi loju pe eyin na ti ma ri eko pataki ko lori eto ilera loro lose yi lati le se OGBC 90.5 FM nilo Abeokuta eyin na ti gbo ramoran ti onisegun ibo fun wa won ni ko dara pupo lati ma se itoju eyin wa lore kore tebi pe aisan akokoro tabi awon aisan miran to n ba eyin ja ko ni se wa lagba olorun aisan na o kere opo ni ko ni se wa bi a se ma gba ladura lori eto yin ojo mejo na to mu akotun eto ilera loro wa se ti gbo yin adupe lowo yin o onisegun ibo Jacob Bankole onimo nipa itoju eyin lati ajo to n bojuto oro eyin ile Nigeria eka ti ipinle Ogun ijọba ba tun pe yin nigba miran wa si ori eto yin lati wa ja awon olugbo aleko e ma je wa bẹẹ ni olóòtú ìdùnnú wọn ni ló jẹ fún wa láti jẹ yin lóòrèkóòrè tàbí nígbàkigbà tẹ bá ti tiwa ẹ ṣe gan ẹ ṣeun púpọ̀ ẹyin olùgbọ́ wa kò ní tù báyìí lọ lórí ètò ìlera lọ̀rọ̀ láti lè ṣe OGBC 90.5 FM nílùú Abẹ́òkúta ọjọ́ mẹ́jọ ni a sùn máa pọ̀ tún ètò yìí wá sí ètí ìgbọ́ yìí títí wá di ìgbà náà ju orúkọ tèmi ni Funmilayo Akintoye tí mo tún gbàládùra wípé àìsàn náà ó kéré ó pọ̀ ni o kò ní ṣe wá. Ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àtọ́jú ẹ̀mí wa, ìlera.